méjì kí la sì mọ bá àwọn tó ti gbà rànwọ́ tẹ́lẹ̀ sọ ibo ni wọ́n bá a dé kí ni ìgbésẹ̀ tuntun tá a tún ti gbé lórí okòwò wọn ìtẹ̀síwájú wo ló kù tí wọ́n nàgà wò á sì jọ ṣàgbéyẹ̀wò ẹ̀ ẹ̀yin aráalé náà ò sì lè mọ̀ fọkànbá lọ. àlejò mi àkọ́kọ́ wọ́n ti wà ní kalẹ̀ ní orí ètò láàárọ̀ yìí mọ̀mọ́ ẹ káàárọ̀ ṣàlàfíà lẹ́wà. àdúpẹ́ ẹ káàárọ̀ o. kí lorúkọ yín. orúkọ mi ni Abímbọ́lá Oyèdélé. Abímbọ́lá Oyèdélé ọjà wo lẹ ń tà. ọjà minerals àti pure water àti àwọn ọjà àtẹ kékèké. àti àtẹ ńgbà tẹ kọ́kọ́ wá sórí ètò yìí ẹ rán mi létí bẹ́ẹ̀ ṣe rìnrìn àjò ọ̀hún. ọjọ́ tí a kọ́kọ́ wá ní March ẹni ká wá nírú ọjọ́ èní ẹ sì fún ẹ ṣàfẹ́ mi ní 5-3. ẹ pè wọlé lórí ètò kan ni àbí. bẹ́ẹ̀ni ètò wo ni. kátàkárà yìí náà ni tí Mr. Oderinu ń ṣe. lórí Rave 91.7. bẹ́ẹ̀ni. oṣù March. bẹ́ẹ̀ni. ẹ sì gba èlò níjọ́ náà lọ́hùn. 5,300. kí wàá lè fi ṣe. mo já omi nínú ẹ̀ mo sì fi ìwọ̀nba tó kù tí mo ra ìgò pẹ̀lú mineral mo fi owó díẹ̀ kù. ẹ ń gba mineral tẹ́lẹ̀ ni bẹ́ẹ̀ bá ti tà tán lẹ́sẹ̀ ìdágò padà. bẹ́ẹ̀ni. ẹ wá lọ ra ìgò. kírètì kan àti mineral. ẹ sì ra tómi ti gò báwọn. ẹ̀yin náà fi nígò tara yín tí ẹ fi ń bẹ́ẹ̀ bá ti ta ẹ tún ra mi. lẹ́yìn èèyàn àwọn nǹkan wo ló tún kọjá yín níṣẹ́ tẹ́ wá sórí ìkọ̀rọ̀. lẹ́yìn kan tí mo ní mi ò ní tébù ẹ ṣe tébù fún mi. ẹ dúró ká tó débi tébù. ẹ kọ́kọ́ padà wá a jọ ṣàgbéyẹ̀wò okòwò lórí ẹ pé báwo ni ó ṣe ń lọ sí. mo wá ní pé mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run mo tún ń gba ọjà díẹ̀díẹ̀ náà bíi kára àwọn sweet nǹkan kan kára mọ́. ìgbà mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lé ní pé ó ti yàtọ̀. ẹ wá ń sọ̀rọ̀ tébù. bẹ́ẹ̀ni ẹ wá ṣe tébù yẹn fún mi ṣùgbọ́n lọ́jọ́ tòní tébù yẹn ó ti ń kún kò ì kún tó ṣùgbọ́n ó yàtọ̀ sí ìgbà tí mò ń gbé bẹ́ǹṣì sílẹ̀ mo rà ń to kíní sí lórí. tébù ti ń kún bọ̀ báyìí. ó ti ń kún bọ̀ kò tí ì kún o ṣùgbọ́n ó ti yàtọ̀. ó ti ń kún bọ̀ ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. bó wàá lọ́jà títà ládùúgbò. mo dúpẹ́ fọlọ́run torí pé tẹ́lẹ̀ tí n bá tà a lè rí 1,000 kílẹ̀ tó ṣe ṣùgbọ́n Ọlọ́run ti ní kó tún máa gbèrú sí jù bẹ́ẹ̀ lọ. àwọn èèyàn ti mọ̀ yín ládùúgbò sí. agbára Ọlọ́run. kí ni àwọn nǹkan tó jẹ́ pé ẹ̀yin tà tẹ́lẹ̀ tẹ́ ẹ ṣe fi kún níṣe tí tébù dé níṣe tí ẹ mọ̀ ètò káràkátà tó sì jẹ́ pàrọ̀ àdúgbò náà tó ń wá. wọ́n kódà títí di nǹkan bí aago 9 lálẹ́ wọn máa ń wá àti palẹ̀ mọ́. mo sọ níjọ́ pé èèyàn kan ní kí n máa gba fùfú sí i ọ̀tọ̀ ní fún yẹn lẹ́gẹ̀ẹ́ wọn báyìí wọ́n á fi búrẹ́dì mo fi rọ́pò ẹ̀ gba búrẹ́dì sí díẹ̀díẹ̀. ẹ ti ń gba búrẹ́dì báyìí. díẹ̀díẹ̀ mo gba márùn-ún. ṣé sì ń lọ. mo dúpẹ́ fọlọ́run. ẹ tí ò rí kankan tó bàjẹ́ mọ́ yín lọ́wọ́. ó bàjẹ́ ńgbà mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ṣùgbọ́n lẹ́yìn lákọ̀ọ́kọ́ ó bàjẹ́ lẹ́ẹ̀kejì kò bàjẹ́ ẹ̀kẹta kò bàjẹ́ ṣùgbọ́n lẹ́nu bíi ijọ́ mẹ́ta bíi méjì náà tún wọ́n ń change ẹ̀ fún mi ní kì í ṣùgbọ́n kì í ṣe gbogbo ẹ̀. àwọn oníbírẹ́dì ń bá yín change rẹ̀. tí bá ti fún wọn bá mi change ẹ̀ wọ́n ti ẹ̀ change ẹ̀ bá pé bíi mẹ́ta wọ́n á fún mi méjì wọ́n bá fún mi ní kankan kò kúkú sí ní tí mo fẹ́ ṣe. ṣùgbọ́n lẹ́nu àtìgbà tí mo tún ti wá tó ti ń jẹ́ léraléra yìí Ọlọ́run ò jẹ́ kí kankan tí ìbàjẹ́ tí n bá tún tà tán tó ń béèrè fún. táwọn èèyàn tún ń béèrè búrẹ́dì. torí ìta máa tà lẹ́ni tí wọn kì í dáná wọ́n ti bá ń gbé wá lálẹ́ àná. mo ṣe rọra ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ni. bẹ́ẹ̀ ṣe wà ń bí lọ́wọ́lọ́wọ́ sẹ́ẹ̀ léèyàn tí ń bá yín dá kọ́sítọ́mà lóhùn. èèyàn wà ṣùgbọ́n mi fi kọ́kọ́rọ́ mi sílẹ̀. ẹ fi kọ́kọ́rọ́ lẹ̀. nítorí ojú la rí. bó wàá lẹ ṣe ń ṣírò èrè torí ṣe mọ̀ pé ọjà àtẹ béèyàn ò bá ṣàkíyèsí dáadáa kò ní mọ̀ pé ń lọ́lẹ̀. kò ní mọ̀ pé nǹkan tí ìfẹ́ bàjẹ́ bó lẹ ṣe ń ṣe àkíyèsí èrè yín bó lẹ ṣe ń rọdọ́gbọ́n fowó pamọ́ bó lẹ ṣe ń ṣe. kíyèsí èrè tí mo rí mi ì tí ì gbà o ṣùgbọ́n mo ṣàmọ̀ pé àwọn tí àjọ wà tí mo bá ní àdúgbò tán ni wọ́n máa ń dá àjọ kan pé 200 ojúmọ́ wọ́n á ní mi lágbára ẹ̀ pé ṣé wọ́n gba 100 naira ojúmọ́ wọ́n ní àwọn ń gbà èmi náà dẹ̀ ń dọ́gbọ́n díẹ̀díẹ̀ tó rán ní tán bá kó owó yẹn pé ní bá dá odidi ní 30,000 ẹni bá dá ìlàjì 15,000 wọn kó má àfẹ́tì pé màá tà yìí mi tún ní rírà wá ìṣèdájì. ìròyìn náà retí àjọ 15,000. bẹ́ẹ̀ni. ṣé àjọ tẹ̀yìn sí ń dá yìí ṣé kò dí okòwò yín lọ́wọ́ lọ́nà kankan. kò dí lọ́wọ́ nǹkan tí mo kàn rí ni pé inú ẹ̀ náà ni mo ti ń jẹun. ìgbà míì nǹkan míì tí mo bá rà tó bá jẹ́ bíi 5 tí n bá tà ó lè jẹ́ bíi 4 mẹ́ta ṣùgbọ́n mo sáré pé
màá replace ẹ̀ kò ní sí pé mi ò rí ta. kò ní sí pé ẹ̀ rí ta kì í ṣe pọ́jà yín ń dínkù bẹ́ẹ̀ ṣe ń jẹun tẹ́ ń dájọ́ ọjà ò dínkù. kò dín ṣùgbọ́n tí n bá rà lónìí ó lè tó bá tán nírú ọ̀la ó lè má tó irú iye tí mo kọ́kọ́ rà ló wà ń bẹ náà. ó lè má tó iye tẹ́ ẹ kọ́kọ́ rà tábà níbi 5 lè rà tẹ́lẹ̀. àwa ra 3 torí pé ní tí mo ti ná ó máa dín bẹ́ẹ̀ màá sanwó ná màá dẹ̀ jẹun nǹkan tí mo rí nù. ní ẹnujọ́ mẹ́ta yìí tí freezer mi tó yọnu wọ́n ṣáà mo rí pé torí ọlọ́mọ púpọ̀ ni mi ọmọ yẹn ló bá mi san owó yẹn torí 40,000 náà bá mi ṣe wọ́n sì ṣe mo sì ti gbà padà tí mo ṣe mi kì í ṣe inú owó tí mo fi ń tajà yẹn torí mi lè rí 40,000 fàyọ̀ ńbẹ̀ ni mo ti mú mo ṣe rọra manage. kí ló kàn nínú èròǹgbà yín báyìí. bọ́dún iléyà ṣe ń bọ̀ yìí tó wù mí àwọn minerals oníke kémi náà rà bó tiẹ̀ jẹ́ níwọ̀n torí mò ń rà náà ṣùgbọ́n kí n pín 6 kí n bó bá ti fẹ́ tán tó kù bí ẹyọ 2 kí n tó lọ ra 3 míì mo ṣe nìyẹn ṣùgbọ́n tí n bá rí opportunity mo lè tún rà pé mi náà bá tẹ̀ tún á rà ní 5 tí yóò fi dínwó tí mo lè tọ́ dídí tí mo lè tẹ́yọ. ìbílẹ̀ ṣe ń bọ̀ yìí ẹ fẹ́ foníke ọtí ẹlẹ́rìndòdò oníke ẹ fẹ́ fi kún àti àwọn omi oníke nǹkan yẹn náà kí n mọ̀ ra wọn kó má jẹ́ pure water àti àwọn ṣùgbọ́n àwọn èmi ni pé nígbà tí gbogbo ẹ̀ ti rọrùn sí gbogbo tí mi ò kí ń ta èmi ní yọ sachet tomato sachet gbogbo ẹ̀ mílìkì alágolo kí n mu ní 3 mo ti fi kún níwọ̀nba àtagbára ká tí wọ́n sì ń rà díẹ̀díẹ̀ tó jẹ́ pé ngbè tí àwọn kan ní 450 níta wọn gba àwọn tẹ́mi tí mo sì rà ní 1,050 naira tí màá rí 150 lórí ẹ̀ tó yẹ pé kíákíá èmi ń ta 400 kò ṣáà lè mọ ya kíkan má dìkan lọ́wọ́ ọ̀rọ̀ àṣẹ bẹ́ẹ̀. ọ̀dà ọlọ́run ràn yín lọ́wọ́ mọ̀mọ́ yóò fún yín lẹ́mìí gígùn tí ẹ fi lè ṣàṣeyọrí lẹ́nu okòwò yín ẹ ti sọ pé bí iléyá ṣe ń bọ̀ yìí ẹ ń ronú pé kẹ́ ẹ fi ọtí ẹlẹ́rìndòdò oníke kẹ́ ẹ fi kún ọ̀dà ọlọ́run ràn wá lọ́wọ́ àwòtí ilé táwa náà bá lè ṣe ń bẹ̀ kí n tó pé àlejò mi ẹlẹ́ẹ̀kejì wọlé ẹjẹ́ ń délé agbára lọ́nà mò ń bọ̀. Atótó arére. Kò ṣeé má gbọ́ ìròyìn. Èkó Lagos, Èkó akéte ìlú ọgbọ́n, Èkó akéte ìlú ìmọ̀, ọmọ ọlọ́gbọ́n dorí ẹja mú àwọn òmùgọ̀ àdì mú nírù. Ẹni dẹ́kọ̀ tí ò gbọ́n ọgbọ́n rẹ̀ dọ̀run alákejì gẹ́gẹ́ bí àrọ́bá. Ẹni tó tẹ ìṣẹ́ridó tó sì kọ́kọ́ gbé ibẹ̀ lọ́dún 1699 ló jẹ́ ọdẹ tí orúkọ rẹ̀ ń jẹ́ Ògúnfúnminíre, ọmọ ọba ìlú Ilé Ifẹ̀ ní í ṣe. Ó máa ń ṣọdẹ lọ síbẹ̀ láti Ifẹ̀. Ó sì pàgọ́ tó ti máa ń sinmi ṣáájú kó tún tó lọ bẹ ilé rẹ̀ wò. Nígbà tó yá, àwọn ọdẹ mìíràn wá darapọ̀ mọ́ láti ṣọdẹ. Nínú igbó yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣọdẹ tí wọ́n sì ń pọ̀ sí i pẹ̀lú àwọn ènìyàn wọn. Báyìí ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní tàn kálẹ̀ tó fi dé gbogbo ibi tí Èkó fẹ̀ dé lónìí. Ìlú Èkó, ìlú ńlá. Ìlú Èkó yìí ni ibùdó agbára ìṣàkóso ilẹ̀ Nàìjíríà wà tẹ́lẹ̀ rí, pàápàá lásìkò ìjọba amúnisìn ṣáájú ọdún 1991 tí wọ́n gbé lọ sílùú Àbújá. Èkó àdèlé ọmọ àgbàgẹ̀rẹ̀, Èkó ọmọ afíjúwọjà arìngbẹ́ndẹ́kẹ́, ọ̀bùnwọjà pàṣíọ̀ṣíọ̀, ẹ̀yọ̀ ní bàbá Èkó, àríjó ṣe bí ọba. Èkó ọmọ odò tí ò ṣeé yájú sí, Èkó arómi sá lẹ́gbẹ́lẹ́gbẹ́. Gbégún bá jáde mọ̀rìnwó la kọ́kọ́ rí, ọwọ́ gẹ́gẹ́ ní síwájú ìjó, ẹsẹ̀ katakata ní síwájú rìn, bẹ́ẹ̀ bá ti ń gbúrò wa a tún ti dé náà nù. Ẹ káàbọ̀ sórí ètò Owambe Unlimited pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, Suliat tẹ́túmọ̀ sí Mọ́rẹ́níkejì. Ẹ lè pè mí ní Sùsù, tó bá wẹ lómi a sọ pé ìyálòde àríyá, gbogbo orúkọ tẹ́ ẹ bá pè mí kò sí èyí tí mi ò ní jẹ yín. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ máa gbádùn ètò Owambe Unlimited lórí
ìkànnì Western Spring Television ní ìkànnì 190 ibẹ̀ ni Owambe Unlimited ń bọ̀ wá ẹ fàpùrẹ̀ tẹ̀dí kẹ́ ẹ máa gbádùn ètò àríyá wa. Wọ́n sọ fún yín pé ẹ máa wo Owambe Unlimited lórí Western Spring Television. Ẹ káàbọ̀ padà sórí ètò káràkátà nìkan ní Western Spring Television. Ìyá wa tá a kọ́kọ́ bá sọ̀rọ̀ ìyá Oyèdélé wọ́n ti ṣàlàyé ibi táwọn bá dé, àlejò kejì ti wà ń kalẹ̀. Ẹ káàárọ̀, kí ló kọ yín? Ẹ káàárọ̀ sà. Èmi ni Farida Taofik Takirat láti Ìsàlẹ̀ Ọ̀ṣun nílùú Òṣogbo. Láti Ìsàlẹ̀ Ọ̀ṣun nílùú Òṣogbo. Bẹ́ẹ̀ni. Bó lẹ ṣe mètò káràkátà? Mo máa ń gbọ́ prógámù káràkátà tí Mr. Oderinu máa ń ṣe ní Wednesday. Mo dẹ̀ pè wọlé ní táìmù yẹn. Mo dẹ̀ jẹ́ lọ́kì wọn, mo dẹ̀ wá síbí báyìí. Kí lẹ ṣàlàyé pé ń tà ń gbàdàn? Ìgbà mo ní mò ń ta kùnú. Ní mò ń ta kùnú àti sóbò. Nígbà wọn. Bẹ́ẹ̀ni, nígbà náà. Kí lẹ ń tà báyìí? Ó ti di èédú báyìí o. Business mi gan-an ti gùn lẹ́yìn. Kí ló dé tó jẹ́ èédú lẹ ń tà ní ìsìn? Ẹ ṣàlàyé bẹ́ẹ̀ ṣe rìn. Ẹ ṣàlàyé bẹ́ẹ̀ ṣe rìn látòrí kùnú dórí èédú. Ìgbà tí mo kọ́ dé ìbáyìí, wọ́n fún mi ní 5,000 naira nígbà tí mo ní mò ń ta kùnú. Mo fi bẹ̀rẹ̀ business yẹn díẹ̀. Mo rí pé ó tún ṣe. Ọ̀gá yẹn dẹ̀ pè mí pé báwo ni ọjà mi, mo ní ó ń lọ pé but mo fẹ́ ṣe business mi tó tún ń já owó. Wọ́n ní business wo, mo ní èédú. Wọ́n ló kẹ̀ pé kí wọ́n rí àwọn. Mo dẹ̀ débí báyìí a jọ sọ̀rọ̀. Wọ́n dẹ̀ tún send owó tó tún request sí mi nígbà yẹn. Mo tún fi já èédú 3 nígbà yẹn. Mo ń ta lọ wẹ́rẹ́wẹ́rẹ́ títí di sí wọ́n tún wá pè wá lánàá pé àwa tá ti ń wá tẹ́lẹ̀ pé ká wá ló jẹ́ ká tún wá lé níyì. Èédú tẹ̀ ń tà ẹ ní àpò 3 lẹ rà nígbà náà lọ́hùn. Èló lẹ rà àpò kọ̀ọ̀kan? 4,000 naira. Bí bolẹ̀ wá bá dé báyìí, bolẹ̀ bá ní àjò èédú dé báyìí. Bí owó yẹn ṣe ń lọ torí èédú ó yá, bówó yẹn ṣe wá ń lọ, mo wá rò pé ẹni tó kókó ń lè wá fún mi ní fíríǹjì tó ń lò ìgbà tí ìyàwó ẹ̀ tọ́kọ ẹ̀ ló ń gbé lọ sí abroad. Ó fún mi fíríǹjì kékeré yẹn àtàwọn ògò kékèké kan mo wá fi ń ta mineral pẹ̀lú àwọn tí mo rí mọ́ra wọn. Orí mineral ń yá àwọn bọ́ọ̀sì wà ládùúgbò wa lálẹ́ tán bá dé. Ẹ ti mú mineral mọ́ báyìí mọ́ èédú. Ẹ ti ń ta mineral náà. Èédú ń báyìí àpò mélòó níbẹ̀ lẹ̀? 2 ló wà ń lẹ̀ báyìí torí mo ti ya mineral mọ́. Ṣùgbọ́n kì í ṣe pé ẹ ti náwó rẹ̀ jẹ. Ara o, ẹ bá lè dé ọ̀dọ̀. Bó lẹ ṣe ń ṣe èrè tí ẹ̀ ń jẹ lórí okòwò yín? Torí àkọ́kọ́ ṣe rí amọ̀pẹ́ ńlá ti jẹun náà. Ẹ̀yin náà mowó jáde lápò ẹ̀ tọ́ bá pò ẹ̀ mowó fọmọ ẹ̀ ṣe nǹkan. Yàtọ̀ síyùn minerals tẹ́lẹ̀ mú mọ́ kì í ṣe pé èrè orí rẹ̀ pọ̀ tó bẹ́ẹ̀. Mo já díẹ̀ lẹ́sìn. Bóyá ìgò kan bóyá ìgò méjì náà lè retí ń bẹ lórí kírètì kan. Bó lẹ ṣe ń ṣàmójútó èrè tẹ́ ń jẹ lórí okòwò yín láti rí dájú pé ìtẹ̀síwájú ń bá nǹkan tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́? Ibi èédú yẹn owó yẹn wá nígbà tí mo sanwó jẹ mo ń dájọ́ mojú mo ríre. Owó yẹn wá one time gbà yẹn mo wá gbà àwọn eléèdú tó máa fún wa eléèdú yẹn wá dé wọ́n á san owó tí mo jẹ wọ́n mo gba èédú mi. Wọ́n á ní pé kán mọ́ mi ìjẹ́ wọn lówó máa ń pè mí fẹ́ jẹ wọ́n lówó mo á san owó èédú mo á gba 2. Owó tó wá kù tí mo gbà lọ́wọ́ mojú mo ríre yẹn mo á pa àwọn ọmọ mi jókòó pé ṣé nǹkan báyìí ṣe mi lè mọ̀ tàgbà tán ń béèrè nǹkan báyìí tá a bá ní tẹ́nàntì mi nílé ní sí ó lè mọ̀ ta irú nǹkan tó máa ń béèrè sàṣàṣà àwọn ìbá ní kí n mọ̀ fi ta mineral sí gbà yẹn mo bá lọ ra mineral sí gbà yẹn tàbá tó fi ń yí mọ́ra wọn ti náà. Ṣùgbọ́n èédú méjì sá ń bẹ ńlẹ̀ tó dá ẹ lójú ń bẹ ńlẹ̀. Kí ni ètò yín tó kàn? Kí ni èròǹgbà yín tó kàn? Kí ni tó kàn nínú ìrìn àjò okòwò yín? Owó náà ni pé kó fi lè rìn kí sókè dáadáa kí wọ́n mọ̀ ta kò sí. Nǹkan tó kan owó kí lẹ fẹ́ fowó sí? Lórí àwọn ọjà yìí náà lórí àwọn bísínẹ́sì yìí náà ni. Ẹ ní sùúrù. Fíríjì kékeré lẹ ní. Bẹ́ẹ̀ni sà. Ẹ̀ ń kó mínírààsì sínú rẹ̀ ẹ̀ ń ta fara àdúgbò. Mo rò pé ó sáà ní bí fíríjì ṣe tóbi tó. Bẹ́ẹ̀ni. Àbí? Tó túmọ̀ sí pé béèyàn lówó tí ń sàn láti bí ìdè ìlú Èkó fíríjì ọ̀ṣájú kékeré bá ń lọ. Èédú sì rèé ó níye èédú téèyàn sá lè tà ládùúgbò. Èròǹgbà yín tó kàn mo béèrè ń béèrè ọ̀rọ̀ owó. Kí lè èròǹgbà yín tó kàn fún okòwò? Ẹ fẹ́ fi kún èédú ni? Ẹ fẹ́ fi kún mínírààsì ni? Ẹ fẹ́ kí lọ́kàn? Tó kan náà ni pé bájá ó ṣe mọ́ dàgbàsókè sí lọ. Tí òfin ní jẹ́ wípé tí òfin mọ̀ pọ̀ sí. Pé yẹn ló mọ̀ ta báàgì àwọn tó ń ta báàgì. Tí tó fi máa ń lọ jọba láti lọ gbé báàgì. Tí èèyàn bá ti wà ládùúgbò àwọn kan máa ń pín báàgì sọ́nà 3.
tó bá tún pọ̀ sí ṣe nǹkan wọn lè máa dúró nítòsí pé à táwọn fi máa lọ sọ́jà yìí kan náà wọ́n kún tà táwọn fẹ́ kan jọ lọ pín báàgì kan yìí ẹ̀kú tọ́jà bá tí irú èdú yẹn bá pọ̀ òun lè máa lọ síta láti pé àwọn lọ sọ́jọba ọ̀dọ̀ mi yẹn nítòsí yẹn wọ́n á dúró sí démi oko tún kàn nìyẹn sà. ìgbà àdúgbò bo lẹ sọ pé ń gbé. ìsàlẹ̀ Ọ̀ṣun. ìsàlẹ̀ Ọ̀ṣun lẹ wà. bẹ́ẹ̀ni. lójúmọ́ bó lọ́jà yín ṣe ń yá sí ẹ mọ́ pàrọ̀. lójúmọ́ èédú tí èdè bá ta èédú máa ń pa bí 2005. ẹ mọ́ ta tó làjì báàgì lójúmọ́. dáadáa. àmọ́ tó jọ̀wọ́ síjọ̀wọ́ kẹta àwọn ọlọ́kàn wá dọ̀ yín. jọ́ kẹta yẹn. jọ́ kẹta gbogbo ọjọ́ mẹ́ta ń lẹ̀sìn rajà. ara nígbà tí sèmi nìkan mò ń já aládùúgbò ní kí ṣe jọ́ kẹta yẹn. bó ni rírà ọjà tí ń ṣe mọ́ yá sí. rírà ọjà tèmi tán máa wá níjọ́ mẹ́ta báyìí tí n bá ti ra ọjà tán máa padà wá tán máa lọ já fáwọn sálẹ̀ máa lọ bá wọn tàbí kí n pe nọ́mbà wọn ìpè kan fún mi nọ́mbà wọn kí n pe àwọn ọlọ́kọ̀ gàngàn pé tó bá ń bọ̀ nídàájí o kán bẹ́ẹ̀ mi náà já mẹ́ta síwájú o kán pè mí nulẹ̀ máa dá wọn lọ. ọ̀dà Ọlọ́run ràn wá lọ́wọ́ a ṣàgbéyẹ̀wò ní tó bá tún kàn nínú okòwò yín ká wò bóyá ìrànlọ́wọ́ mi wà táwa náà tún lè ṣe ṣùgbọ́n kí n tó tẹ̀ wájú pẹ̀lú àlejò mi tó tún kàn ẹ jẹ́ n tún délé agbára lọ́hùn mọ̀ ń bọ̀ náà. New York nílùú ńlá tó tóbi jù nílẹ̀ Amẹ́ríkà kódà iye ènìyàn tó wà níbẹ̀ ló fi ìdá méjì ju ti ìlú Los Angeles lọ ó jẹ́ ibùdó fún oríṣiríṣi àṣà ìgbafẹ́ iṣẹ́ ọnà ìmọ̀ ẹ̀rọ òṣèlú ẹ̀kọ́ ọrọ̀ ajé kódà tó fi máa rẹ́ ìdárayá New York yìí ló gbàlejò ọ̀pọ̀lọpọ̀ olùdókòwò kárí ayé tó sì fẹsẹ̀ múlẹ̀ gidi gan ni ìdí nìyí tí àwọn kan fi máa ń pè é ní olú ìlú orílẹ̀-èdè àgbáyé ohun ìdámọ̀ tó gbajúgbajà jù ní New York ní ère òmìnira Statue of Liberty eléyìí tó ń ṣàfihàn bí ìlú náà ṣe fàyè gba onílé àtàlejò bẹ́ẹ̀ sì ni afárá Brooklyn kò lẹ́gbẹ́ ó kéré tán ẹgbẹ̀rin ní oríṣi èdè tí wọ́n ń sọ ní New York èyí ló sì fa bí wọ́n ṣe máa ń sọ pé gbogbo èdè àgbáyé ló pé sílùú New York ní nǹkan ọdún 1624 ní àwọn èèyàn ẹ̀yà Dutch tẹ̀dó sí ibi tó ń jẹ́ New York báyìí Amsterdam ni wọ́n ń pè é tẹ́lẹ̀ nígbà náà àmọ́ lọ́dún 1664 ni wọ́n yí padà sí New York lẹ́yìn tí ọba King Charles kejì tilẹ̀ Gẹ̀ẹ́sì fún arákùnrin rẹ̀ ní ilẹ̀ ìyẹn Duke of York láti ọdún 1785 ló ti wá di olú ìlú ilẹ̀ Amẹ́ríkà títí di òní olónìí ó jẹ́ ìlú ńlá tó kún fún ọ̀pọ̀ iṣẹ́ ọnà àti ibùdó iṣẹ́ àtinúdá oríṣiríṣi fún gbogbo ìran ọmọnìyàn ìlú New York lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Nínú àwọn ìran àti ẹ̀yà tí ìbejì ti wọ́pọ̀ sí jùlọ lágbàáyé ni ìran Yorùbá jẹ́. Yorùbá sì máa ń ṣàjọyọ̀ àwọn ìbejì gẹ́gẹ́ bí olú ọmọ. Pàápàá nínú àwọn ìpèdè tó ń ṣe àfihàn oríkì ìbejì ẹ ó máa gbọ́ wíníwíní lójú orogún èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀ ọ̀bẹ kì í ṣe bẹ́kìṣà ó bẹ́ sílé alákìísà ó sa alákìísà donígbaṣọ àfijù ọmọ tí gbàdọ̀bálẹ̀ bàbá ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí wá. Yorùbá nígbàgbọ́ wípé orúkọ ẹni nìjánu ẹni bẹ́ẹ̀ ni wọ́n sì gbàgbọ́ pé orúkọ ọmọ a máa ru ọmọ ìdí nìyí tí Yorùbá fi máa ń ronú jinlẹ̀ kí wọ́n tó sọmọ lórúkọ. Ètò akọ́mọlédè ló ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ móhùnmáwòrán WSTV ìkànnì 150 channel 190 lórí Star Times. Folúṣọ́ Ayaolúwa Gbémiga ìyá ìjọ pèdèpèdè ìyá akọ́mọlédè ló kọ tèmi. Yorùbá dùn púpọ̀ Yorùbá ò lè kú Yorùbá ò lè parun tiwa làṣà tiwa lèdè tiwa nìṣẹ̀ṣe akọ́mọlédè.
gbẹ̀bíró kílẹ̀mọ̀ dàwòrò kọ́ọ̀dẹ̀ má dìbò sí. bá ṣe gbé ètò yìí kalẹ̀ láti lè jẹ́ kóníkálukú fi ṣe òdiwọ̀n ìdílé wọn. òtítọ́ ọbẹ̀ ni pé kò sí ìdílé kan tí ò ní ìpèníjà àti ẹ̀. ṣùgbọ́n àtẹ́lẹwọ́ ẹni la fi ń tún ẹni ṣe. àti oníkálukú bá kọ sí ìpèníjà náà ìdílé yóò sọ bí ìdílé yóò ṣe rí. gbẹ̀bíró káfinúkonú káfikùnlukùn pẹ̀lú àwọn lọ́kọláya lọ́lọ́kan òjọ̀kan lórí ètò. níbẹ̀ lọ́mọ Àfọlábí ó ti mọ tàkó tó béèrè sí wọn láláì fìkan pé méjì lórí ọ̀rọ̀ tó ń dá òwòhòwò sílẹ̀ nínú ìdílé. bẹ́ẹ̀ sì làwọn àlejò náà yóò mọ jẹ́ ká mọ ọ̀nà tí wọ́n ń gbé gbà sílé wọn ò fi dàrú tí fi ń tò. gbẹ̀bíró ẹ máa pàdé Múyìwá Àfọlábí lórí ètò yìí ní gbogbo ọjọ́ àbámẹ́ta láago 8 òwúrọ̀ tí àtúntẹ̀ rẹ̀ ó sì tún máa wá láàrin ọ̀sẹ̀ ní ìkànnì móhùnmáwòrán Western Spring Television ìkànnì 110 lórí StarTime. gbẹ̀bíró tọ̀sẹ̀ yìí ó máa yàtọ̀ ni kò ní yàtọ̀ fọ́. ẹ káàbọ̀ padà sórí ètò káràkátà níkànnì Western Spring Television. ẹ mọ́ gbàgbé Western Spring Television wà lórí StarTimes DTT channel 190 ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti agbègbè rẹ̀. bákan náà lórí Facebook àti YouTube Western Spring Television lórúkọ wa. ẹ tẹ̀lé wa kájọ mọ́ ní àjọṣe pẹ̀lú ra wa alágbára Ọlọ́run àjọṣe wa ò sì ní bàjẹ́. ẹ sì lè wo gbọ́ àwọn ètò wa pátápátá lórí àwọn àtẹ méjèèjì Facebook àti YouTube tó sì dá mi lójú pé ẹ mọ̀ gbádùn gbogbo àwọn tá à ń ṣe nílé iṣẹ́ wa níbí. bákan náà lórí Twitter àti Instagram @Western Spring Television lórúkọ àwọn àtẹ wa ń bẹ. ẹ tẹ̀lé wa ń bẹ náà kájọ mọ́ bára wa ṣe lórí àwọn àtẹ náà. mo sọ fún yín lẹ́ẹ̀kan mo ní olókoòwò méjì tó ti gba ìrànlọ́wọ́ owó tẹ́lẹ̀ àti méjì tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbà lórí ètò ni a bá sọ̀rọ̀ lórí ètò lónìí. a ti ṣe méjì tó ti gba ìrànlọ́wọ́ owó tẹ́lẹ̀. tẹ́ ẹ bá fọkàn bá wa lọ ìyá alákọ̀ọ́kọ́ wọ́n ń tàtẹ́ni kí wọ́n tó mọ ètò káràkátà. nígbà wọ́n sì mọ̀ wá Ọlọ́run ràn wá lọ́wọ́ láti kọ́kọ́ fún wọn lẹ́gbẹ̀rún 5. nígbà wọ́n fi sínú okòwò wọn tí wọ́n padà wá fàgbéyẹ̀wò ẹ̀ lóṣù tó tẹ̀lé àtúnjọ wò ó kí ló kàn nínú ìrìn àjò yín báyìí. nígbà àjọ pinnu pé n tó kàn léléyìí mọ̀mọ́ láwọn fẹ́ tábìlì kí ni gántà tí wọ́n tọ́jà síhun a sì tún bá wọn ṣe Ọlọ́run sì gbà fún wa a sì ṣe gántà fún wọn. gántà ọ̀hún tá a ṣe fún wọn nìyá ń wí ní ìsìn pé gántà ọ̀hún ìmọ̀ tí ń kùn pé àwọn mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àwọn tó ti mú mínírààsì onígò àwọn ti lọ rèé ràgò àwọn ti ra tómi ti gò báyìí àwọn ti mú oríṣiríṣi nǹkan míì náà mọ̀ díẹ̀díẹ̀. ẹnì kejì kùnú wọn ń tà tí wọn láwọn ń kiri nígbà àwọn ọmọ ètò káràkátà. nígbà wọn sì padà wá fáyẹ̀wò ẹgbẹ̀rún 5 la kọ fún wọn. nígbà wọn padà wá fáyẹ̀wò wọn ní àwọn wò pé ìdú ń yá ládùúgbò àwọn àti pé iná tí ò dáa ó ti ń dí okòwò kùnú àwọn lọ́wọ́ nǹkan ọ̀dà èédú ń tà ládùúgbò yín wọn ní bẹ́ẹ̀ ni yóò tà bẹ́yìn náà bá tún bẹ̀rẹ̀ sí tà wọn ní bẹ́ẹ̀ ni ọ̀dà làbá sì jọ ṣírò rẹ̀ pétọ̀ owó tàkọ́kọ́ èlò ló kù lọ́wọ́ yín ọ̀sọ́ èlò rẹ̀ nílò láti tèédú ọ̀sọ́ a sì fi tó kù àfikún pẹ̀lú àránṣẹ́ Ọlọ́run wọ́n sì bẹ̀rẹ̀ sí ní tèédú wọ́n ń pa àwọn tó ti mú mínírààsì mọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run ò fi wá ṣe sábàbí aburú nínú okòwò wọn a dúpẹ́ àwa náà sì mọ gbìyànjú àmọ́ sapá wa síwájú sí láti rí dájú pé tẹ̀síwájú ń bá okòwò àwọn èèyàn wa yìí káàkiri ibi tí wọ́n wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun bí. ẹnì kẹta tí wọ́n bá sọ̀rọ̀ láàárọ̀ yìí wọ́n ti wà ń kalẹ̀ olókoòwò ni wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbàràn lọ́wọ́ lórí ètò káràkátà ni àmọ́ ní ìsìn bóyá wọn ò rí gbà àbí wọn ò ní rí gbà. ẹ káàárọ̀ kí ló kọ yín. ẹ káàárọ̀ sà orúkọ mi ni Bámidélé Bọ́lá. Bámidélé Bọ́lá. bẹ́ẹ̀ sà. ǹjẹ́ òun lẹ pè ètò káràkátà. àná. níbo lórí ibo lè sọ. lórí 91.7. lórí réèvù. lórí réèvù. kí lẹ pẹ́ ń tà. èso. èso lẹ ń tà. bẹ́ẹ̀ sà. bẹ́ẹ̀ sì fáyìn tó yẹ ń tèso. kì í dé bá ní káyẹrí. ó jọ pé kì í ṣe èso lẹ ń tà. èso ni. ẹ mọ kiri ni. a máa ń kiri ni. ládùúgbò bo. Ọ̀tà Ẹ̀fọ̀n. irú àwọn èso wo lẹ ń tà. mango pineapple ọ̀gẹ̀dẹ̀. mango pineapple ọ̀gẹ̀dẹ̀. ẹ mọ lọ joko. ẹ mọ̀ pé tówó bá tówó lèèyàn lè máa ń lọ sí ọjà oko pẹ̀lú owó mọ́tò tó wáyé but mo máa ń lọ ta Ọ̀tà Ẹ̀fọ̀n màá jí lọ màá rà ọjà Owódé màá jí lọ màá rà tó wọn ṣàfihàn máa lè jìnnà. èló wọn ń ta dọ́sìn pineapple. bó bá ṣe tóbi sí ni à ń ro ní 5,000 ìyẹn a lè ta ní 700 tá a bá dé
so o ní 4,000 náà wà, o ní 3,000, ó depend lójú dọ́sìn ní ojú dọ́sìn because àwọn pineapple yẹn tóbi jura lọ. Ó ṣàjẹ́ bó ṣe jẹ́. Bẹ́ẹ̀ bá wá ta ìtẹ́ra ní dọ́sìn ní òòlù ní 5,000 bí èlò lẹ̀ mọ́ ta sí. Èso ní gain díẹ̀ because a tún máa ń slice àwọn pineapple yẹn tá a gé ọjà abiyamọ ni tó dẹ̀ ń yọ lẹ̀ because tá a bá ti rà á tán tá a bá ti rí pé àwọn kan ti pa wọ́n fẹ́ máa bàjẹ́ instead tá a fi bàjẹ́ a máa bẹ́ ni a dẹ̀ máa slice ẹ̀ à tà l'100 naira 50 naira. So kì í ṣe pé mọ́ bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Rárá kì í bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Ẹ̀mọ́ tó dọ́gbọ́n sí ẹ bẹ́ẹ̀ ẹ kiri ẹ ta ní bíbẹ́. Ọsàn tiẹ̀ yóò ètò èlò wọn ta pẹ̀lẹ́ ọsàn báyìí. Èmi ò kì í rán apẹ̀rẹ̀ but mo máa ń kà ni mo lè ka 8 100 naira tọ́jà tí ọjà bá tí ọsàn yẹn ò bá tí pọ̀pọ̀ kẹ́ni a lè ta 100 naira ká kó káàdì sínú láìlọ́ ìmọ̀pá máa yẹ̀wò láìlọ́ náà ń bẹ̀ bí ó kó ẹyọ kan tá a fi jẹ́ times 2 so ọjà èso ní kíní téèyàn bá ní agbára àti máa ra apẹ̀rẹ̀ tàbí tó ń rà á ní. Àmọ́ èlò ni wọ́n ń ta pẹ̀rẹ̀ sẹ́yìn tí ẹ béèrè. Bẹ́ẹ̀ béèrè torí gbogbo àìsòdodo ẹsẹ̀ ni torí wípé kì í sọjà tí mo kàn lè ta lọ́jọ́ ayé mi bọ̀ tí nǹkan bá sì ti dé kéèyàn gbà bẹ́ẹ̀ náà. Kí lẹ̀ ń tà tẹ́lẹ̀? Provision. Provision lẹ̀ ń tà tẹ́lẹ̀. Bẹ́ẹ̀. Ìpèníjà ló dé tó jẹ́ mọ́ tẹ̀sùn. Àmọ́ ẹ̀ tí ìrò náà pé bóyá Ọlọ́run lè ní kíkẹ́ ọ̀wá kẹ́ ẹ lè ra odidi apẹ̀rẹ̀ ní òjì ẹ béèrè. Mi rò bẹ́ẹ̀ yẹn ṣùgbọ́n tọ́lọ́run bá lè lò yẹn fún wa kò sí nǹkan tí ò lè ṣeé ṣe torí pé téèyàn ò bá lówó láti gbé odidi apẹ̀rẹ̀ tó ná apẹ̀rẹ̀ ṣe mọ̀ pé bígbà téèyàn ń wéṣì táìmù ara ẹ̀ ni so jẹ́ bó ṣe jẹ́. Tẹ́ ẹ bá ń lọ sáwọn ọjà tẹ́ ẹ mọ̀ lọ bí ọtẹ fún bí owó dé bí èlò lẹ̀ mọ́ mu lọ. Ìgbà míì máa mú 3,000 torí máa rọra rà á díẹ̀ ní ìgbà míì 4,000 máa rọra díẹ̀ kì í ṣe kó pẹ́ lórí èèyàn torí kó má bàjẹ́ ọdún téèyàn bá rówó jù bẹ́yẹn náà lọ tó bá fi rà á rí ta but ẹ mọ̀ wípé téèyàn bá ní agbára èèyàn máa ń ṣe. Bó o lè ṣe ń fowó pamọ́ torí sẹ́mu kò wọ̀ pẹ́ náà owó èsì ìbò lè gbé làwọn bàbá wa máa ń sọ owó ọ̀pẹ náà. Bẹ́ẹ̀ ni torí àwa ní alájojúmọ́ tó máa ń káàkiri ibi ọ̀dọ̀ wa máa ń dájọ́ ojúmọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ 200 ojúmọ́ ni mo ń dá ìgbà tó yá mo sọ di 300 31 la máa fi dá òun ló máa gba ẹyọ kan orí ẹ̀ so ń parí oṣù ẹ kò bí 9,000 bẹ́ẹ̀. Bó o lè ẹ wá ń ṣe ṣé ẹ mọ̀ pé béèyàn bá sá ti wà láyé àtijọ́ àti mo gbọ́dọ̀ mọ́ lọ dandan ni ẹnu oníṣẹ́ méjì ń tiẹ̀ bó ń bá ti jí láàárọ̀ yọ jẹun bó o lẹ ṣe ń ṣe tẹ́ ẹ fi fowó jẹun. Torí wípé tí máa ti gbàjọ yẹn màá ra oúnjẹ sílé mo tún lè mú bíi 500 ọ èlò kan kí n tó fi kan mo ṣe ń ṣe nìyẹn so tí n bá ti gbàjọ yẹn ṣá oúnjẹ ni màá the first thing téèyàn kọ́kọ́ rà tá máa manage àti ìrànwọ́ kọ̀ọ̀kan náà tí àwọn èèyàn bá fún yàn téèyàn ó fi support. Ó tó ṣù mélòó tẹ́ ẹ ti ń ta èso báyìí. Torí wípé ìgbà tí ìgbà kínní run òun náà ni ìgbàwẹ̀ ni mo bẹ̀rẹ̀ ọ̀rẹ́ mi kan náà ló já mi sí pé èso yẹn nígé ju àtẹ lọ jẹ́ bó ṣe jẹ́. Nígbà àwẹ̀. Bẹ́ẹ̀ ni. ń lọ bí oṣù mélòó báyìí tá a parí àwẹ̀ náà. Kò tí ì pé oṣù méjì tá a parí àwẹ̀. Ni ẹ bẹ̀rẹ̀ sí ń ta èso. Ni mo bẹ̀rẹ̀ sí ń ta èso yẹn. Títẹ̀ ẹ bá wò rìn àjò só pé yín ẹ̀sùn tọ́ ìjẹ́rìí ayé ìjẹ́rìí alùkìyámọ̀ ṣé oko owó ń pé yín tẹ́ ẹ bá wò rìn àjò tẹ́ ẹ bá bọ̀. Ó pé mi jà tẹ́ lọ. Ó pé mi jà tẹ́ lọ. Ẹ ti tà tẹ́tẹ́lẹ̀. Mo ti tà tẹ́tẹ́lẹ̀ ìgbà tí ó ṣe tí gbogbo ẹ bọ́ sójú kan àràjọ dáńbẹ̀ àdẹ náwó lọ. Ó jẹ́ bó ṣe jẹ́. Ńlẹ̀ fi wá lẹ́ ọ̀rẹ́ yín fi wá ní èso sàn. Èso bẹ́ẹ̀ ni. Ọ̀dà bí ìrànlọ́wọ́ owó tó tẹ́ lò lẹ́rù pé tó káràkátà ó fún yín tí ó ràn yín lọ́wọ́. Iye tẹ́ bá fún mi ni díẹ̀ tó nínú kò ní nǹkan iye tẹ́ bá fún mi ni torí pé mi ò ń ṣọ̀lẹ tó ń jókòó sójú kan iye tẹ́ bá fún mi ni torí ẹnìkan náà júwe wípé kájọlá owó dé nǹkan bẹ̀ náà lẹ́sìn tòrọ́ rẹ̀ mi yẹn náà máa ń lọ sọ́dọ̀ mi ìgbà míì gan tí mi ò bá lọ òun ló máa ń bá mi ra nǹkan bọ̀ ẹ sì mọ̀ pé kéèyàn lọ fúnra ẹ̀ kò tó wípé kán máa báyàn ra nǹkan bọ̀ so díẹ̀ tó nù kún iye tẹ́ bá fi ràn mí lọ́wọ́ òun náà ni. Ọ̀gẹ̀dẹ̀ bó lẹ ti rà ẹ ti ṣàlàyé bẹ́ẹ̀ ti rọ̀gẹ̀dẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ pàdé kan torí mi máa ń ra pàdé kan mo dẹ̀ máa ń ra méjì màá jẹ́ kó pọ́n pípọ́n yẹn máa ń jẹ́ kó nígé ìgbà míì wà náà tí àwọn onímọ́tò apáàkì pé àwọn láìkì dúdú
èmi mo máa ń ta ní 2,000 15. èló lẹ mọ ra pàdé kan? èmi mo máa ń ra 1,000 tí màá fi pa 15, èmi 800 900 bí àwọn èèyàn bá ṣe rí jájẹ sí ní sẹ́mọ̀ pé. tí ọ̀gẹ̀dẹ̀ páràǹtà bí. rárá ọ̀gẹ̀dẹ̀ tán máa fi ń dín dòdò yẹn bẹ́ẹ̀ ni tán máa fi ń dín dòdò yẹn ni. pàdé kan rẹ̀ ni ẹ̀yin wa máa ń rà ní ọjà. mo máa ń rà mo máa ń rà ẹyọ kan mo rà màá wá tí n bá ti délé màá kó sínú omi màá fọ̀ màá wá tẹ aṣọ sílẹ̀ màá jẹ́ kó òórùn pa because téèyàn bá fi kinní tán náà máa fi ń sin yẹn sín ó tún lè affect àwọn èèyàn nínú ara so èèyàn wá kó sínú apẹ̀rẹ̀ á ró aṣọ bò á pọ́n fresh ni bó ṣe máa pọ́n máa yàtọ̀ sí ilé tán fi kábàdì àbí kí náà sọ bó ṣe máa pọ́n máa yàtọ̀. bí ìjọ mélòó ni mo tó pọ́n torí ìgbà téèyàn sowó mọ́lẹ̀ lọ́jọ́ lójú mi báwọn. sowó mọ́lẹ̀ because ẹ máa kó dúdú náà mọ́ ọjà tẹ bá ń kiri lọ àwọn míì náà láìkì dúdú tó jẹ́ pé wọ́n láìkì dòdò irú èmi tí mo ń bá sọ̀rọ̀ náà mi láìkì dòdò dúdú ni mo láìkì láti máa jẹ so kì í ṣe pé ẹ sanwó nù rárá torí wípé ẹ ní ra ẹ̀yin tẹ́ fẹ́ ṣe sẹ́rí tẹ́yìn ò bá ti ní àròrò mọ́ ọjà tó lọ ra lọ́jà ẹ wá ilé tó gbó dáadáa kì í ṣe àwọn ilé tí atẹ́gùn fẹ́ lulẹ̀ tí ò gbó dáadáa àwọn yẹn ló máa ń pẹ́ kó tó pọ́n so ìjẹ́ bó ṣe jẹ́. ó dà ní bó bá ṣe tinú yín wá ẹ bá ń ṣàdúrà fẹ́tò káràkátà àti àwọn tí ń pèsè ìrànlọ́wọ́ fún wa torí pé a pinnu iye tá a bá fún yín láti ràn ọjà yín lọ́wọ́ ẹ sì rí gbà ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí ẹ bá ń ṣàdúrà fẹ́tò káràkátà. mo dúpẹ́ fún ètò káràkátà iléeṣẹ́ yín ò ní jóná ọwọ́ yín á máa lo òkè o torí pé gbogbo àwọn tẹ̀ ti ṣèrànlọ́wọ́ fún náà ta wá lólobó wípé ká sí rédíò wá sí bíbá yìí tán dẹ̀ ń dúpẹ́ lọ́jọ́ òní àwa náà á lẹ́nu ọpẹ́ á lè máa wá á lè máa dúpẹ́ iléeṣẹ́ wọn ò ní jóná wọn ò mọ̀ nítorí ìlọsíwájú ọwọ́ wọn ò mọ̀ ròkè o àwọn náà ò ní kàn dààmú o. àmín. tó àlejò mi ẹlẹ́ẹ̀kẹta nù bàbá ti pinnu iye tí okòwò wọn nílò tí ò tún ní kọjá ẹni tí okòwò wọn nílò torí sẹ́wọ̀n pé àwa máa gbìyànjú láti rí i pé àtúwà fàyọ̀ fọ́ bí èèyàn bá tún wá gbéyàn bá gba lákọ̀ọ́kọ́ torí pé táwa rí tá a ṣàgbéyẹ̀wò ẹ̀ tá a rí i pé wọ́n lò dáa okòwò wọn ò sì wó àtún ti bẹ̀rẹ̀ ká máa náwó díẹ̀díẹ̀ kún láti rí i dájú pé okòwò wọn ò kú wọ́n sì ní tẹ̀síwájú ṣùgbọ́n wọ́n ti ṣàdúrà àwa náà sì ti gbọ́ ọlọ́run sì ti gbà alágbára lọ́wọ́ ọlọ́run ẹ jẹ́ nítorí agbára náà kẹ́nìkẹrin ó lè wọlé kásìkádé ètò ńlẹ̀ ká mọ́ lọlé mò ń bọ̀. ìlú Benin yìí kan náà ni a túmọ̀ sí Ẹ̀dó ó wà ní ẹkùn gúúsù ilẹ̀ Nàìjíríà òun sì ní ìlú ńlá tó tóbi jù nípínlẹ̀ Ẹdó lásìkò yìí ìlú Benin yìí jẹ́ ìlú tó so àwọn ìlú ńláńlá mìíràn nípínlẹ̀ Delta àti Bayelsa papọ̀ iṣẹ́ ọnà lóríṣiríṣi wọ́pọ̀ nílùú Benin ìdí nìyí tí a fi ń rí àwọn ìlẹ̀kẹ̀ ère gbígbẹ́ àti ọ̀pọ̀ iṣẹ́ ọnà fínfín nílùú náà àwọn Yorùbá gbàgbọ́ pé ọmọ Odùduwà ní àwọn èèyàn ìlú Benin àti wípé ìlú Ilé-Ifẹ̀ gan ni wọ́n ti ṣí lọ láti lọ tẹ̀dó síbi tí wọ́n wà di òní olónìí èyí sì ṣe é gbàgbọ́ dé àwọn àyè kan o nípa àwọn orúkọ oyè ọba wọn àti àwọn orúkọ mìíràn tó jọ ti ẹ̀yà Yorùbá kódà ẹ ó máa gbọ́ nínú oríkì wọn pé Ẹ̀dó ọmọ Àdó torí ogun rọ̀ wá sílé ayé ọmọ Àdó kan jàǹtírọ́rọ́ ọmọ Àdó kan jàǹtírọ̀rọ̀ ìlú Benin jẹ́ ìlú àṣà àti ìṣe bẹ̀rẹ̀ láti ààfin ọba wọn dé gbọ̀ngàn yàrá nǹkan ìṣẹ̀ǹbáyé àti ọ̀pọ̀ àwọn nǹkan inú àṣà míì láìpẹ́ yìí níjọba orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ iléeṣẹ́ tó wà fọ́rọ̀ àṣà àti ìṣe gba díẹ̀ lára àwọn iṣẹ́ ọnà ìṣẹ̀ǹbáyé tó jẹ́ ti ìlú Benin àmọ́ tí àwọn òyìnbó ti gbé lọ padà wá sílé ọ̀pọ̀ iléeṣẹ́ ńláńlá ọ̀pọ̀ ilé ẹ̀kọ́ gíga àwọn ibùdó ìgbafẹ́ àtàwọn ọ̀kan òjọ̀kan ibùdó ìgbàlódé míì ló wà nílùú Benin ó jẹ́ ìlú kan gbòógì tí ò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn pàápàá lẹ́kùn gúúsù ilẹ̀ Nàìjíríà ìlú Benin ìlú Ẹ̀dó. ẹ káàbọ̀ padà sórí ètò káràkátà níkànnì Western Spring Television ẹ mọ́ gbàgbé Western Spring Television wà lórí Star Times DTT channel 190 ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti agbègbè rẹ̀ bákan náà
lórí Facebook àti YouTube Western Spring Television lórúkọ wa, lórí Twitter àti Instagram @Western Spring Television. Àlejò mi ẹlẹ́ẹ̀kẹrin ti wọlé lórí ètò káràkátà lọ́jọ́ tòní. Ẹja lọ wò bóyá wọn gbowó àbí wọn ò ní gbà. Ẹ káàárọ̀, kí lorúkọ yín? Ẹ káàárọ̀ sà, orúkọ mi ni Ọlálékan Rukayat. Ọlálékan Rukayat. Bẹ́ẹ̀ni. Kí lẹ̀ ń tà? Ẹja mò ń tà tẹ́lẹ̀. Òjò tí nǹkan yìí mo dẹni tí ń ta plantain tí wọ́n dín mò ń kà ní ọ̀dọ̀ ọ̀rẹ́ mi. Kí ló yí nǹkan? Torí ẹni nǹkan yí. Láyé no cash yẹn bí mi tí mo ṣàlàyé fún yín lánàá náà láyé no cash bí káwọn èèyàn gbà láwìn pé yàwá fún àti pé àwa náà tún fi yòókù jẹun nígbà yẹn. Òní ìgbà tí mo sì tó sì tẹ̀yìn no cash yẹn mò ń gba plantain ta tí mo ló ń ta fáwọn kékèké ó ń 20 náà ní 50 náà ní skul tó wà ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ wa. Ẹ ń gbà ní kì í sẹ́yìn lẹ́ndẹ̀. Kì í sẹ́yìn mò ń gbà ní. Bọ́lá ẹ̀ ti ń gbà. Ní ọ̀dọ̀ friend mi tó wà ní Ọ̀ṣunjẹ̀là. Èlélò lẹ́ẹ̀ mọ́ gbà. Ìgbà mi mọ́ gbọ́n 3,000 ìgbà mi 3,500 tí n bá sì tà tán mo lè rí bíi 500 naira 600 naira bẹ́ẹ̀ já gẹ́gẹ́ lèmi kẹlẹ̀ ń tà. Ẹ mọ́ kiri ẹja. Mo mọ́ ń kiri tútù àti yíyan màá gbé tútù èmi ò gbé tútù àmọ́ mi ò kiri yíyan. Àwọn ọ̀dọ́dún mélòó? Torí ibi tí mo dìjà láàrin èmi àti ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mo ń wá sí ọ̀dọ̀ ètò káràkátà nù. Àwọn tí ẹni wọn kiri yíyan. Ìkan tó 10 years ìkan tó 9 years bàtí nǹkan sí iná mi ò kiri mọ́. Àkọ́kọ́ ẹ mọ̀ pé kọ̀tọ̀ ọ̀nà kọ́mọ kiri ọmọ kiri ọjà. Bẹ́ẹ̀ ni nǹkan tí ò sí náà ló jẹ́ ká máa gbélé wọn lórí. Irú ẹja wo lẹ mọ́ tàǹgbà náà? Irish àti aláràn. Irish àti aláràn. Bẹ́ẹ̀ ni. Àmọ́ tèlò tẹ́ ẹ̀ mọ́ mú lọ ọjà lọ rẹ já. Bàtí nǹkan ò tí wọ̀n òpin ẹ̀ náà 5,000 tí máa aláràn 7,000 màá rà nítorí màá pín ìlàjọ ìlà mẹ́rin màá sì pín Irish náà ìlàjọ ìlà mẹ́rin. Gbogbo tó mo sábà mú lọ bíi 10,000 nígbà náà ní nǹkan fi yí nígbà náà mo fi ń ta plantain. Nínú plantain àti ẹja tẹ́ ń ta tẹ́lẹ̀ èwo ló pé jù nínú bẹ́ẹ̀ bá parọ́ fúnra yín tọ̀ ara yín lẹ̀ ń tà o èwo ló pé jù nínú méjèèjì? Iṣẹ́ mi ni ẹja mo kàn lè ń tà láti ilẹ̀ ẹja ni. Iṣẹ́ yín kọ́ ṣùgbọ́n tẹ́ ẹ bá wo èrè tó wà lórí méjèèjì ẹ ti tẹja ẹ ń ta plantain báyìí bẹ́ẹ̀ bá gbé méjèèjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn èwo ló lérè lórí jù? Ẹja lérè ju plantain lọ. Tó dá yín lójú? Bẹ́ẹ̀ ni. Ẹ ṣàlàyé ẹ̀ ṣókí ẹ kàn ṣàlàyé bí bẹ́ẹ̀ bá ra iye báyìí àmọ́ tà sí iye báyìí ẹ ṣàlàyé ẹ̀ ṣókí. Tẹ́ bá ra aláràn 5,000 ẹ lè fi pa 7,000 bẹ́ẹ̀ bá ṣe rí tà sí pé kó tó rọ̀ mọ́ èèyàn lórí kẹ́yìn tè sọ kalẹ̀ lẹ̀. Ìgbà míì tẹ́ bá sì gbẹ̀rí sí náà tẹ́ bá bá kọ́sítọ́mà gidi pàdé ẹ lè rí 2,000 lórí tòun náà ẹ lè rí 2,500 lórí méjèèjì. Èwo lẹ mọ́ yanú ẹ̀? Panla mọ́ yan bẹ́ẹ̀ ni. Èló lẹ mọ́ ra panla? Àmọ́ ra ò ní ìlà mẹ́rin tiẹ̀ àmọ́ ra 5,000. Tẹ́ bá kiri rẹ̀ ẹ lè fi rí 7,000 ẹ lè rí 6,500 torí àwọn òye kò ní gé dáadáa bọ́ yín mọ́ ń yá ẹ lè fi rí 6,500 or 6,000. Èló ni wọ́n ń ta ìlàrin panla báyìí? Ìlàrin panla 6,000 naira ní báyìí. Ni wọ́n ń ta báyìí? Bẹ́ẹ̀ ni. Lọ́wọ́lọ́wọ́ nílé òní tó mọ́ ẹ̀ tó dá yín lójú? Bẹ́ẹ̀ ni. Èló wọ́n ń ta láàrin aláràn báyìí? Ìlàrin aláràn òun tiẹ̀ wọ́n òun ó tó 10,000 ní láàrin tí. Yóò tó ẹ̀ mọ̀. Tẹ́mi wà mo sì péléjà gan láàrin tó ojú mọ̀ mo péléjà tẹ́ kó má gbé fún mi láwìn gan ni màá ti yíntùn lọ́mọ ìgbà wọlá wọn ní nǹkan tí wọ́n pàwọn gan ò tàwìn ní ilé ẹja mọ́ ní ò fi gbé fún wa mọ́. Tẹ́ bá ra ẹja lónìí àmọ́ tó jọ́ mélòó tẹ́ mọ́ fi ta ẹja tẹ́ bá rà tán? Tí n bá kiri torí mi èyí gbọ́dọ̀ gbé jókòó téèyàn bá ní físà ìgbọ́dọ̀ gbé jókòó máa kiri rẹ̀ ni tí máa tà tí máa gbé lónìí títí 12 títí 6 or 5 máa ti tà tán tí máa tẹ̀ wá tà tán máa yàn yòókù ní tí ó sì kù gan ó lè mọ́ ju bíi 3 bíi 4 lọ. Bẹ́ẹ̀ bá gbé láàárọ̀ ẹ tà tán ní kiri kó tó di aago 6 rọ̀lẹ́. Bẹ́ẹ̀ ni. Ní aago mélòó lẹ́ẹ̀ mọ́ gbé láàárọ̀? Ìgbà míì 12 ìgbà míì 11 ká tó pín tán ká tó jọ pín àwọn àtàjọ pín títí 11 sí 12. Nígbà tí ó bá sì fi di aago 6 rọ̀lẹ́ ẹ ti tà tán. Àá ti tà tán torí àwọn olóúnjẹ náà wàá gbà lọ́wọ́ wa tí wọ́n ní àwọn fẹ́ rà tí wọ́n wàá kà lọ́wọ́ tí àwọn. Ìgbà wo lè ẹja títà yín dáwọ́ dúró? Ó dáwọ́ dúró nísìkò tí ju bí inú oṣù kẹrin yìí lọ tẹ̀ pé inú oṣù kẹta ní inú cash oṣù kẹrin náà ní gbogbo ẹ̀. Àwọn tó jẹ yín lówó ń kọ́ sí wọn ò dáwó padà ni? Àwọn gbàtàn fún wa náà ní àfihàn gbàtàn dá padà tí ò sára jọ bíi transfer ká tún mọ́ rí àfiyòkù àfi jẹun.
kódà ẹ ṣàdúrà fi tó káràkátà àtàwọn tó ràn wá lọ́wọ́. agbára olóyin iléeṣẹ́ yóò ní jóná torí mi tiẹ̀ mi gbétò ìtẹ́lẹ̀ friend mi ló pè mí tó ní kí n sí rédíò pé wọ́n ràn yàn lọ́wọ́ ní iléeṣẹ́ rẹ́fù wà ní jóná lágbára Ọlọ́run àwọn ọ̀gá abẹ wọn ò ní kú àmúlẹ́yìn náà ò ní kú iléeṣẹ́ ò mọ lọ sókè àwọn tá a ti wá gbára lọ́wọ́ náà àwọn náà àyín tá a mọ sọmọlúàbí Ọlọ́run mọ ṣe fún wa àní bara wa jẹ́ ní iléeṣẹ́ rẹ́fù. àmín tó àlejò mi ẹlẹ́ẹ̀kẹrin láti jọ sọ̀rọ̀ lórí ètò lónìí o a ṣírò iye tí okòwò tiwọn náà bá nílò a sì náwó ẹ̀ sí wọn wọ́n sì padà wá tájọ wá ṣàgbéyẹ̀wò ibi tí wọ́n bá a dé àti ní tó tún kàn tí wọ́n fẹ́ ṣàlóògùn ẹ mọ́ gbàgbé pé àwọn méjì tá a kọ́kọ́ bá sọ̀rọ̀ wọ́n ti gbà ràn lọ́wọ́ owó rí lórí ètò yìí tí wọ́n sì padà wá tá a jọ ṣàgbéyẹ̀wò ẹ̀ wípé tó nǹkan báyìí ló tún kàn nínú okòwò wọn ìgbésẹ̀ báyìí ló tún kàn tá a lè gbé láti tẹ̀ wọ́n síwájú. Ó dà ẹja mọ́ lọ lé oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ ẹ bá wa jẹ́ náà ẹ kú àìbínú gbogbo ẹni tó ràn wá lọ́wọ́ pẹ̀lú owó tí wọ́n nawọ́ ẹ̀ sí wa Ọlọ́run ní bà iṣẹ́ tiyín náà jẹ́ ìtẹ̀síwájú náà lẹ́mọ̀ rí ní gbogbo ìgbà lágbára Ọlọ́run àwa náà ó sì lè mọ́ ṣe torí lọ́pọ̀ ìgbà náà làwa náà ń fowó tí a náà di ṣùgbọ́n a sámọ̀ pé iṣẹ́ ìlú ni kọ́lọ́run sì mọ̀ tí àwa náà síwájú lágbára lọ́wọ́ Ọlọ́run iléeṣẹ́ révò níbàjẹ́ iléeṣẹ́ Western Spring Television náà ó mọ̀ tẹ̀ wájú tó Adédayọ̀ Ọdẹ́rìnú ló kọ mi ọmọ ọlẹ́sẹ̀ kò jọmọ òun níbi tó mẹ́rin kí ti ń tutù tí sì ń tẹ́ni lọ́rùn jomi yìí lọ tẹ́ bá kì í lọ́lọ́fà mọ́jọ Ọlálọ́mí Abíṣojú kọjá káàdì kàtàkìtì lóró ọ̀fà gbogbo àwọn tí ń gbèrin níbi tí bẹ́mi ṣe ń kọ́ táwọn kan ń gbé àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà á pàdé lọ́jọ́ ọ̀la fákọ̀tún ètò káràkátà kó tó dìgbà náà ikú ò ní pa yín àrùn ní yín ṣe ó dàbọ̀. Samuel Ladoke Akintola was a frontal figure in the historical moves that birthed an independent Nigeria from colonial Britain. As a freedom activist, he deployed his wits, energy, intellect, and oratory skills to prepare the grounds for constitutional talks that eventually culminated in the country's independence in 1960. The 13th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land cut his teeth as a politician when he became a foundation member of Action Group, the dominant political party in the Western region, and was elected the party's parliamentary leader of opposition at the Federal House of Representatives. The crisis in the Action Group, which pitched Samuel Ladoke Akintola against his leader, was not only a sore point in his colorful political life, but a reversal of gains which characterized the exemplary leadership of Awolowo Akintola Premiership. 23 years after his death, Oyo State University of Technology Ogbomosho was renamed Samuel Ladoke Akintola University of Technology to keep his memory alive. Western Spring Television identifies Samuel Ladoke Akintola as a major character in history. Born 16th September 1923, named Harry Lee Kwan and known as Lee Kuan Yew, he was often addressed by his initials of LKY. Lee Kuan Yew was a barrister and the first Prime Minister of Singapore between 1959 and 1990. Educated at Raffles Institution from 1936 to 1940 and the Fitzwilliam House between 1947 and 1949, Lee Kuan Yew established a highly effective and anti-corrupt governance system that midwives the transformation of Singapore into a high net worth income economy within a generation. He never hid his exception to Western mode democratic ideal, which he believed had not assisted developing nations to attain good government. Before his death on 23rd March 2015, the People's Action Party, which he founded, had used his political influence to establish the United World College of Southeast Asia to expand his economic ideas among countries that constitute the Asian Tiger. Western Spring Television identifies Lee Kuan Yew as a major character in history.
Nelson Rolihlahla Mandela was an anti-apartheid activist who gave his all for the elimination of what has been described as the world's most vicious rule of the unjust and man's inhumanity against man. He was born July 18, 1918 in Mvezo, South Africa. Educated and trained as a successful legal practitioner, he took up the gauntlet of a human activist against segregation by the minority white supremacists in South Africa. At the climax of his trial for treason, orchestrated by the minority South African government, the great crusader for democratic equality was prepared to pay the supreme sacrifice to establish majority rule in his native land. He told white jurists that if achieving freedom for his people was worth his life, he was prepared to die. Nelson Mandela spent 27 years in Robben Island, described as the most notorious prison in the world. It was from this same prison that he came out as a free man to assume office as South Africa's first black president in 1994. Western Spring Television identifies Nelson Mandela as a watershed character in history. Aminatu, the legendary Queen of Zazzau, is best known to historians as Queen Amina of Zaria, an old walled town and capital of the Hausa state of Zazzau. Amina was a great warrior and the first woman to rule the ancient kingdom of Zazzau. The 34 years as queen witnessed an unprecedented expansion of Zazzau by conquests. Queen Amina of Zaria belongs to the class of Amazons by the might of her army and her strings of conquests. She opened Zaria to trans-border trade and was said to have initiated kola nut cultivation in the ancient kingdom. The Hausa Muslim figure was born in 1533 and died in 1610 at the age of 77 years. Folklores remember Aminatu, the Queen of Zazzau, as a brave, smart and talented leader whose giant statue now adorns the National Arts Theatre in Lagos, Nigeria, while many educational institutions bear her name. Western Spring Television identifies Queen Amina as a watershed character in history. It was a Euro-American trade in slaves by which 12.5 million Africans were captured from their indigenous homelands and transported via the Atlantic to Europe and the Americas. The transatlantic slave, also known as triangular trade, was the worst form of man's inhumanity to man and the most costly in human life of all long-distance global migrations. Hundreds of Africans chained tightly to plank beds in the belly of slave ships in horrific conditions were transported via the Atlantic and stripped of all human dignity on arrival in Europe and America. It is the greatest crime the Caucasians committed against the black race. It is impossible to discuss the transatlantic slave trade without a copious reference to impoverishment and underdevelopment of Africa and its peoples. The triangular trade left the continent in ruins. Western Spring Television identifies transatlantic slave trade as a watershed event in history. Dramatist, playwright, and icon of Yoruba thematic arts, Duro Ladipo was born December 18, 1931 in Osogbo, southwest Nigeria. His clergyman father christened him Timothy. His other names, Duro Dola, Duro Shomo, Duro Rike, reflected his persona and the circumstances that surrounded his birth. The legendary stage actor had in several public fora identified himself as one of the greatest abikus born to die in this world. Family records reveal how he was born and died 13 times. The intertwining names he bore thus lent credence to his spiritism. Duro Ladipo was one of the best known and world-acclaimed Yoruba dramatists.
to emerge from post-colonial Africa. His notable works, Obakoso, Obawaja and Morimi, took him beyond Africa to several parts of the world. By the time Duro Ladipo died on 11 March 1978, the Nigeria's first cultural ambassador had acquired a towering image as an artist whose works adorned the frontage of Trenchard Hall, University of Ibadan. Western Spring Television identifies Duro Ladipo as a major character in history. Fumilayo Ransom Kuti was an educationist and advocate of women's rights. She was recognized for her vitriolic comments against colonial policy of taxation as it affected the Nigerian women. Bere, as fondly addressed by her women followers, Fumilayo championed the initiation of universal adult suffrage, which gave an unprecedented leeway for women to contest elective offices and power to exercise voting rights. Married to a foremost educationist and teacher, Israel Oladotun Ransom Kuti, the first president of Nigeria Union of Teachers, Fumilayo Ransom Kuti was the mother of children who inherited her spirit of activism. Olufela and Be Kololari, the former, a renowned musical legend. She was the first female student of Abeokuta Grammar School and the first female to own and drive a car in Nigeria. The award recipient of Member of Order of Nigeria MON and Lenin Peace Prize, was born on 25th October 1900 and was killed on 13th April 1978 by rampaging road soldiers in Lagos. Western Spring Television identifies Fumilayo Ransom Kuti as a watershed character in history. Hilas Olayinka Herbert Macaulay, politician, nationalist and journalist, was the first Nigerian to qualify as a civil engineer, surveyor and architect. Born on November 14, 1864, Herbert Macaulay was the founder of Nigeria's National Democratic Party, the first political party in pre-independent Nigeria. Scholars of Nigeria's political history describe Herbert Macaulay as the intellectual bulldog of 19th century Nigerian nationalist movement, in a deference to his qualities as founder and leader of two foremost political parties, Nigeria National Democratic Party (NNDP) and National Council of Nigerian Citizens (NCNC). His matchless versatility in party organization and control kept the British colonialists on their toes in the entire span of his active life. After his death on 7th May 1946, Herbert Macaulay remains a hero of his country, which recognized his anti-colonial struggles. Today, Nigeria's 10 naira coin bears his oval face and trademark moustache. Western Spring Television